seo temi o baba oko o ni mo ti so oko mo se to so ti bimo baba mo ti bimo omo meta ni mo ti bi baba omo meta ah atan pako odun labe o gaju won lo o ka yemi kuru nbete me ni meji meta omo meta lo ti bi ne ben baba in oda ko buru e ta won agba so fun mi na ni wipe bipo won ba bo si olowo to ma jo felele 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 ah to ma ta wo to ma ta ko to di eh ti gbogbo nkan ri remu remu ninu ku arogiri gbo ba won eleye won lo ma mete ta re ni olo si baba mo se ton baba mo se ton lati yo dawo alake baba o gbo ti en wi fun oni gbo dada o won ni bi ko na baba mo lowo won ni gbogbo ogun ojo ola re meteta ni olo si a ma re to bi ogun ojo ola re o ma re meteta to bi ni olo si so alake so eji re so ngbo mi so fara mo baba mo se ton mo fara mo kiko e ka si je ti temi ni o ti te ko ti je ti temi ni baba baba ko ti je ti temi o fe ko bo si olowo o fe ko bo si lowo emi ko bo bo ala je te ko bo si lowo baba ko bo si olowo baba mo se ton mo se ton ko buru nto ba ti ya kan ki ton pe mo o Eyin ya mi asala solo solo sala nti agwi oni owo onoko wo won oba oni ka won ogun ojo la mete ta lo ngbo oni emi o eh emi o ma boya emi o ma boya yo fara me you know in bi mu obi mu ti bi lere o ki bi lere ki bi mu obi mu eh koburu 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 agba won ton ni bi o baba se olowo pojo laari oni da won ni re re de bayi ka ma ri gba ri ka ma ri gbake si ri di joko won ni re re de laaye ri o ri o won si lo le gbadun aye re kale emi o wa ma boyo fara mo baba eh baba eh o fara mo ah baba ajenu ti gbenu afefe lo pe le meta mo si dodo awon ni won wo ni agbara ti foju kan won ga to wa foju kan won kiki agbara ni sugbon gba eleyi ara afi kun agbara ti pa ro gidigba oba awon ele yo fi bo si olowo ore ngba so ti ri o ka gbadọ bo sonu lowo re o ko gbadọ bo sonu o ohun agbara re ni o gbo mi ye ohun agbara re ni o lo si idigbo o pe ajanu tin gbenu afefe le meta e keta won do lohun wiwo